ìṣẹ̀dálẹ̀ bàbá wa ohun abíwábí bàbá wa ni àṣà ọmọ Yorùbá bóyá kó má tiẹ̀ kú o. mo ti ẹ̀ ti láǹfààní láti máa wò wá ẹ ti káàbọ̀ sórí àkọ́tún ètò wa ètò yìí ìṣẹ̀dálẹ̀ pẹ̀lú Olúwabùkọ́lá Adélékè alákàsòdè yìí mo tún ti gbé ṣé bí ìṣe mi bọ̀ǹkù bàbàbà fún ìgbádùn gbogbo ẹ̀yin ojúlówó ọmọ Yorùbá àtàtà ǹjẹ́ ìbà Ọlọ́run ọba tó lé èémí tó lẹ́ẹ̀mí tó já mọ́ gé èèyàn torí pé èémí àtẹ̀mí ń bẹ́nu èèyàn là ń dá kékeré tá láǹdá bí ẹni táàrọ̀ bí òwe bí èémí bá ti tán gbogbo ọkọ̀ gbogbo ipò gbogbo ọlá gbogbo kó téèyàn lè ní gbogbo ẹ̀ padà ní wọ́n ní bolẹ̀ gbókùú sí ọba mi òkè tí ò tí ì jẹ́ tèmi àtẹ̀yìn ó dòkú la ṣe bà fún a sì ṣe bá gbogbo àwọn àgbààgbà àṣèbà àgbà àṣèbà ọmọdé àṣèbà oyún àṣèbà ṣẹ́ẹ̀bí àṣèbà gbogbo èèyàn ìlọ́kùnrin ìlọ́bìnrin wípé a kú dédé àsìkò yìí a kú bójú ọjọ́ ṣe rí a kú bí gbogbo nǹkan ṣe ń lọ. a wà lọ́dọ̀ bàbá wa tí ó jẹ́ àràbà ìlú Àgọ́ Ìwòyè lórí ohun pàtàkì tó yẹ ká mọ̀ gẹ́gẹ́ bí ọmọ Yorùbá àtàtà bàbá wa kú dédé àsìkò yìí o ẹ dákun bá a dárúkọ yín fún àwọn èmi ní Ìfábóredé Ọláwálé àràbà ìlú Àgọ́ Ìwòyè. ẹ ṣeun ẹ káàbọ̀ bàbá wa ẹ dákun ẹ kàn fẹ́ kí ẹ bá wa tàn mọ́lẹ̀ sí àwọn nǹkan kan ni alákọ̀ọ́kọ́ ni wípé ní ìlú Àgọ́ Ìwòyè yìí gẹ́gẹ́ bí àràbà ṣé ìjọ Ọ̀rúnmìlà wà. ìjọ Ọ̀rúnmìlà wà nínú Àgọ́ Ìwòyè tí wàá ń bí. ṣé ẹ lè ṣàlàyé díẹ̀ fún wa nípa rẹ̀. ìjọ Ọ̀rúnmìlà Sunday la máa lọ sí ìjọ Ọ̀rúnmìlà a lè láwọn ọmọ ìjọ a ní ìyá ìjọ a ní bàbá ìjọ a ní agbẹ́sìdúró tó ń gẹ́gẹ́ bí wòlíì tó máa ń fún wa ní ìṣítí inú ẹ̀sìn tó ń pẹ́ káwọn bá sọnù a dẹ̀ ń gbá ìṣítí yẹn Ọ̀rúnmìlà ń gbè wá tó wà ní ṣìṣe. ẹ dẹ́kun kí wàá ní ipa tí àwọn ìjọ yìí ń kó lórí ààbò àti àlàáfíà ìlú. nípa ìbò àtàlàfíà ìlú ni pé àwọn ìjọ yìí tó wá di Sunday àwọn ò ní ẹnìkan táwọn ìṣàdúrà fún àti kírísítẹ́nì àti muslim àti aláwo ọmọ àṣàdúrà gbogbo wọn pé ìlú ṣá ló ṣàmà gbòòrú kí ìlú kó tún bà kí ìlú kó tún ṣe káwọn náà dẹ̀rí tí wọ́n ṣe nínú ìlú. bí àbáwá bí ni kí ni odù ìjọ ọ̀hún ṣe mọ̀ wípé ìjọ kọ̀ọ̀kan ló máa ń ní odù. bẹ́ẹ̀ Ìrósùn Ìwòyè òun ni odù ìjọ. òun náà sì lodù ìlú. Ìrósùn Ìwòyè ní odù ìjọ ìlú. torí pé òun lodù ìlú. òun ló bí ìlú tí ló fi ń jẹ́ Ìwòyè. òun náà mo ṣe fẹ́ ká tún ṣàlàyé ẹ̀ dáadáa kó lè ṣe mọ̀ wípé ní Ìbàdàn báyìí òdì méjì ni ìjọ òdì méjì náà ló sì wà ní ọjà Aba olójẹ́ kí tí wọ́n bẹ̀rẹ̀ pé ní ìlú Àgọ́ Ìwòyè náà tó ó yẹ kí á ṣàlàyé ní pápá ibo wá ní ìjọ òun wà. ìjọ yẹn wà ní ọ̀nà Kònígbà. ìjọ yẹn wà ìjọ Ẹdúláwọ̀ Àgọ́ Ìwòyè ní Kòròkò. ẹ ṣeun ẹ wá dákun ọdún ẹ̀là tí ẹ ṣe ní ìlú yìí ní kòpẹ́kòpẹ́ yìí kí ni ìdí tó fi jẹ́ wípé ààfin lẹ ti ṣe tí kò ń ṣe inú ìjọ yìí. wọ́n tó ń wá tàbí ṣe náà fi ni pé ọba ló ní ìlú ọba ló ní ọmọdé ọba ló ní àgbà ọba ló ní oṣì ọba ló ní ọrẹ ọmọdé àgbà ìlú ọba ló ní gbogbo ẹni tí kan tó bá ti ń ṣe ń lù tí kábíyèsí wa ti mọ̀ sí ìyẹn jẹ́ fake ìyẹn ló mú wa wá ọjà wúdú aṣọ lọ́dọ̀ ẹni tó yẹ pé ó ní àṣẹ ìlú ó lè jẹ́ pé gbogbo nǹkan kó máa lọ déédéé ká má sọnù. kó jẹ́ pé níṣẹ́jú wọn gan-an bẹ́ẹ̀ ni wọ́n ti ṣe. ẹ ṣeun bàbá ẹ bá wa ṣe ìwúre fún àwọn èèyàn tó dágbére kẹsì dágbére fún wọn. ní agbára Ọlọ́run ní agbára Elédùmarè àtọmọdé àtàlàgbà tó wá síbí inú gbogbo adùn ọkàn wa balẹ̀ o àríjẹ àrímu àrípè àríran o níwòye àmọ̀dún ojú wa pé ẹsẹ̀ wa pè lé o ire owó ire yìí ire ọlá àtúwà lọ́wọ́ o ire táwọn wá àtúwà lọ́wọ́ èyí tá àfẹ́ Ọlọ́run bàbá lè dànù báyìí ọjọ́ kìíní ọ̀nà kò bí o àní ọ̀nà kò bí ayọ̀ ìdùnnú la máa rí o mo dẹ̀ kí àwọn àràbà lápapọ̀ mo kí àràbà Ilé-Ifẹ̀ mo kí àràbà Ògùn State mo kí àràbà Òṣòkí mo kí àràbà Òṣogbo mo kí àràbà Múlípà mo kí àràbà Odògbólú mo kí àràbà Òrù mo kí àràbà Ẹ̀gbùgbó mo kí àràbà Ọ̀kùn mo kí àràbà gbogbo àgbáyé pátá ní jákèjálẹ̀
ọmọ Nàìjíríà tó yẹ pé Ọlọ́run fún wọn síbẹ̀ pé àwọn ní arapa tí fọwọ́ níbàdí àtẹ tán jẹ́ kí ìlú dàrú tán ń da tán ń ru tó sì ń ṣe bẹ́ẹ̀ tẹ̀sù ń gbà kí gbogbo wọn lọ́pọ̀lọpọ̀ níwòye àmọ̀dún ojú wa pé o ẹsẹ̀ wa pèlé o àní rí bí o àní rí wàhálà àní rí dààmú èmi Ọláwálé Ifákóredé àràbà ìlú Ìwòyè ló ń kí yín o àpàdé lára àtàlàfíà o Ọlọ́run ní kú yàwá o Ifá kan ní pé ọlọ́màfẹ́ níyàwá ọlọ́màfẹ́ níyàwá adájọ́kòtò ó bò ó kàn fúdì wọ́n ṣe ní kọ́ rúbọ ìdí ìwọ rúbọ ṣòkòtò wọ rúbọ kọ́lọ́mà bá yà yìí kòtò rúbọ ìdí rúbọ náà rúbọ tèmi o ikú níyàwá rò níyàwá o àtúpàdé láyọ̀ o tó àbàwọ́n tèṣu o. ẹ ṣeun adúpẹ́ púpọ̀ ẹ̀yin náà ti gbọ́rọ̀ lẹ́nu bàbá wa Ifákóredé tí wọ́n jẹ́ àràbà ìlú àgọ́ Ìwòyè pẹ̀lú eléyìí náà láti máa dágbére fúnra wa lórí àkọ́tún ètò wa ètò yìí ìṣẹ̀dálẹ̀ fún ti òní èmi ọmọlẹ́bí ò ní bá wọn lọ ìlú ẹja tó lọ tí òde sàlẹ̀ omi Olúwabùkọ́lá mi ò ní bá wọn lọ ìlú ọkọ̀ǹkọ̀ tó lọ tí òde sàlẹ̀ odò èmi ní màá lu ẹ̀yin náà láti ṣọjọ́ pàdé tó bá tún di ní ọjọ́ mi ọjọ́ re Olúwabùkọ́lá Adélékè dágbére fún yín pé káfíńre pàdé o.